yìn ni Akeem Babájídé òkú ọdún Olúwa tẹ́lẹ̀ òkú yẹ̀dùn Jagador mo ní ọmọ gàgàjọgàjọdún rẹ lóde ọkọ̀ nù sírátà Àjọkẹ́ o oríwó dáṣẹ́ ara mi jẹ́ aya rẹ ìfẹ́ rẹ ìdùnnú rẹ ìyá àwọn ọmọ rẹ òun ló pè mí sórí aago ó ní ọ̀gá ayọ̀ ọmọládé orí tó ṣe é mú yangàn láwùjọ aya rẹ ni wọ́n bóun kí fẹ́ ayé òun ó ní wọ́n bóun kẹ́ni kejì òun ó ní wọ́n bóun kí dùnnú òun ó ní wọ́n bóun kejì ká òun tí ó jẹ́ṣọ́ ó bọ́ lọ́rùn òun aya rẹ ní kí ọkọ orí rẹ òun ó ní kí ọ bí ológun ẹrú ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ó ní ìbọ̀dé Ìjẹ̀bú Òde níbi tá a sì gbé bí ọlọ́mọ Jagador ọmọ ogun níyàn mo ní ọtẹ́ síbẹ̀ lẹ́jẹ̀ ó máa gbọ́ mi ìwọ lọmọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọ eré ni wà ọmọ adúrún mádé ọmọ adúrún mọ́sù padì yẹjẹ ọmọ aláàdì ìyá ògùnkùn màgà eléyìí tí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí àwọ̀ ọmọ adìyẹ bá lókun omi lìlì aró rókun aró rẹ̀ nìyẹn iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú Babájídé wọ́n jẹ́ méjì wọ́n ta méjì wọ́n fi méjì tó kù ṣọdún alágẹmọ ìwọ lọmọ nígbà ọmọdé mọdé ọmọ nígbà ọmọwọ àjòjì tó bá wọ gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ yóò dé ní ẹbọra ni orí ìran bàbá ti retí náwó dọ́là kò yìnbọn tán kó wọ́n dé òyìnbó dé tán lówó òun pọ̀ sí lọ́dọ̀ owó ẹrú lọ́dọ̀ owó ọmọ tó fi ń gbé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó obìnrin Ìjẹ̀bú owó Jagador Ìjẹ̀bú owó gidi gan. ọkọ̀ nù sírátà Àjọkẹ́ aya rẹ ní bóun wí fáráyé pákíkanjú ọkùnrin ni ó ní wọ́n ní dùnnú òun ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fọkàn fẹ́ ló ń fowó fẹ́ ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkọ gidi lórí òun ó ní láwùjọ àwọn ọkọ alálùbáríkà ìwọ ni ká gbádé fún ọ aya rẹ ní bóun dúpẹ́ lọ́wọ́ rẹ gidi gan ó ń dúpẹ́ òrè ìkẹ́ ó ń dúpẹ́ òrè ìfẹ́ ó ń dúpẹ́ òrè ìgẹ̀ ó lọ foyín sáyé òun ó lọ fàdùn sáyé òun ó ní ká mọ̀ kí ọ dáadáa ọlọ́kọ tó mọ̀ kí aya ni ó jàre bàbá Olúwa ṣe kẹ́mi ẹnikẹ́ni ó ibi tó wá ti ń gbà yìí ó ní dẹni ẹtẹ ìṣàláwù bàbá Olúwa ṣe tèmi ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o Elédùmarè yóò máa ṣe tirẹ̀ ní nígbà gbogbo gbogbo mo fẹ́ rẹ Elédùmarè yóò máa bá ọ fẹ́ gbogbo mo kọ̀ rẹ Elédùmarè yóò máa bá ọ kọ́ láṣẹ adáni wáyé ọmọ aráyé ò wá ní rídìí rẹ láṣẹ Elédùmarè ọba Akeem Babájídé mo ní kò sí bó